gbọ́lọ́hun kan ni ẹ̀ mọ́ fi sí mi ní igbá àyà ní ọ̀gànjọ́ òru lónìí. Ohun àánú kan tí ò wọ́pọ̀, ohun àánú kan tí yà, ohun yẹn àánú ló máa ń sọ, ṣùgbọ́n àkì ń kíyèsí pé ohun àánú ni, torí kò jọ ohun àánú. Kí mo ní òṣì, àwọn tí wọ́n kọ́kọ́ lò nu bíbélì, kì í sáànú ni wọ́n rí gbà tí wọ́n fi sọ. Ohun àánú náà ni ó wí pé òtò gẹ, ẹ sọ bẹ́ẹ̀ kí n gbọ́. Ṣé ẹ rí pé kò í ṣe kọjọ ohun àánú, òtò gẹ. Ìdí tí ò fi jọ ohun àánú ni pé, bí mo ṣáájú ní Number chapter 16, àwọn ọmọ Léfi wọ́n kọ́kọ́ lò fún Mósè. Ohun tí wọ́n sọ fún Mósè ni wípé yẹ gàba ààrẹ lé wa lórí, òtò gẹ. Ohun tí wọ́n sọ fún Mósè ni wípé ìwọ nìkan ṣoṣo ni olúwawe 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 olúwawe, òtò gẹ. Wọ́n ń sọ fún Mósè pé ẹ̀yà méjìlá ní bẹ́ẹ̀nu Ísíráẹ̀lì, ẹ̀yà Léfì ni kò sùn lóru náà ni kò máa ṣe iṣẹ́ ìsìn. Nínú ẹ̀yà Léfì ọ̀hún, ìwọ àti Áróní nìkan náà lẹ máa ṣáájú sá, ó ṣe kí ni, ó tó igẹ. Ẹ rí pé yẹ kì í ṣe ohun àánú. Ìgbà Mósè náà wà dá ẹ̀sìn yẹn padà fún ẹ ní ẹsẹ̀ ìkeje. Mósè náà wá wípé ẹ̀yà ọmọ Léfì, Ọlọ́run mú yín wá sí ìdí iṣẹ́ ìsìn. Ní gbogbo ẹ̀yà méjìlá tí Ísíráẹ̀lì ní, ẹ̀yin nìkan ló mú súnmọ́ ọ̀dọ̀ ara rẹ̀ kẹ́ ẹ máa ṣe iṣẹ́ ìsìn. Ẹ̀yin tó ń wá iṣẹ́ ipò àlùfáà ọ̀dà náà, ó tò yín gẹ́ ẹ̀yin ọmọ. Àwọn sọ fún Mósè kò tó gẹ́, Mósè náà wá sọ fún wa pé kò tó gẹ́. Now, ẹ jẹ́ ka ẹsẹ̀ méjèèjì, káwó yàtọ̀ ti ń bẹ́ ńbẹ́. Hallelujah. 16:3-7. Wọ́n mọ̀ kóra wọn jọ, wọ́n fẹ́ sọ fún Mósè pé ó ṣe kí ni, pé gbúlegbúle rẹ, ó ti tó gẹ́. Ìwọ nìkan ni, ìwọ nìkan, ìwọ nìkan ni, ìwọ lọ́kọ̀ọ́kọ́ ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ dákun sà, níjọ àwọn tí wọ́n kóra wọn jọ, níjọ tí wọ́n ti ń gbélé Íjíbítì, ẹni mélòó ni wọ́n rí ìránṣẹ́ Ọlọ́run mélòó ló ṣáájú wọn nu iṣẹ́ ìsìnlẹ̀ Íjíbítì, ẹni àkọ́jọ́ ṣáájú wọn náà rèé o. Ebi o tẹ mọ ibi táwọn ti kọsẹ tiyan fi fẹ gbàṣẹ lọwọ Mósè báyìí nìsín, n ò mọ ibi táwọn ti ṣe kíni. Hallelujah. Lókè sọ pé àwọn èèyàn ti ẹ̀kọ́ sí Ọlọ́run mọ́ nìsín, from government job to the altar ni. Ẹ bá ti mówó lọ́dún bàbá tẹ má díẹ̀ díẹ̀ sí, wọ́n sọ pé mọ́ Ọlọ́run nìsín. Hallelujah. Ẹ náà bá di pásítọ̀, ṣùgbọ́n ẹ dákun tẹ ẹ bá sá ti dé pápá ẹ̀mẹ́gbẹ́ yín o. Pé mo ní ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ̀yìn tí di iṣẹ́ Ọlọ́run, ẹ mọ àwọn tọ́ ẹ rẹ̀spẹ́tì tán lọ ń pè o, àṣẹ́jàṣẹ́ lọ, ìpéjúpè lọ o. Kí mo wí, ọmọ jọmọ lọ. Màmá mò ń gbọ́ yín kílẹ̀ kà, gbogbo ẹ tó kóra jọ pọ̀ sí ọ, tíyàn ni ó tó ọgẹ́, tíyàn lo èdè ó tó ọgẹ́, tíyàn gbà lérò pé àwọn ó fòpin sí ìwà láàyè, tíyàn ni bó ṣe láyọ̀ yẹn ó tó ọgẹ́, àwọn tíyàn kóra jọ pọ̀ tíyàn ní ìfọ̀kànbalẹ̀ rẹ ó tó gẹ́. Mo wí pé lónìí ó tó gẹ́ fún wọn. Ó rí pé èdè yẹn, òun yẹn kò jó ohun àánú, ṣùgbọ́n wọ́n ṣàfara balẹ̀, ibi ohun àánú wà ń bẹ̀, ó ké àkíyèsí. Yes ma, àti sí Áróní, mo rí pé ó tó gẹ́. Gbogbo ń tẹ̀sí làwọn náà lè, a lè ṣe ó tó gẹ́. Ok, mo ṣe wá lọ dá, èmi ọ̀ bá ń jiyàn ń pẹ́ ní ṣe, nǹkan báyìí ni ẹ wá jẹ́ á ṣe, á ṣe ìdánwò ni. Gbogbo ilẹ̀ tí mo bí wọn ṣe ń mú àwọn òtura rí, ẹ sọ pé èyí o, lára Kóra, Dátánì àti Ábúráhámù, àwọn náà gbé àwo. Ẹ fi iná sí àwọn òtura rí yín, ẹ jájọ pàdé ní iwájú Olúwa, ẹni ọ̀ràn náà ní sọ̀rọ̀ yẹn o. Olúwa yóò fi ẹni tí ń ṣe tirẹ̀ hàn,
auto yi ge yin wala yi to ge omo le fi iyonu yi to ge yi to eyin kan le nbe laye ni e ma kanzo ah wo ni soro amo lo tenu group ti an no de koko lu to ge asan ni o to fu yes ay FEC lola eh to ba yan in the name of to ge hallelujah o to ge meji ikan wa gbe iko gbe kan mi now to God be the glory ngbo dijo ti an fi adeun si olorun fi an ti se ti e han ibo lati wa ninu ede anu wo to ge seri ohun anu wo to ge ma nfo ki fo si o nfo si ota lati da won lekun lati da won lejo lati fopin si wa laaye won sugbon fun eni ti ota npon loju tabi ti ota nyo lenu ona ti o to ge ma ngba fo si ru eni be ni pe iponju re yi to ge idamu re ti nti mo nso late kan ye ki so anu o ki si o to ge taanu ni mo de nsin yi o to ge taanu la wa wo sunsun pe eni kan ni ya nje bi eleyi a wa lo so fe ni ye pe iya re se kini o ya to si te kan te kan ye igboju agan si ni ni te kan ye ipe idajo sori eni ni sugbon nisisin gbogbo kan te ba ri to ba bo lowo ogun tabi isoro kan ohun anu to gba ni nje otuke ohun anu ni to ba pe toju tin ponyan to da be npe oni koni bombe ma ojo ti anu ba fo won to ge sinu aye eni ye ni iponju ye a da owo adawodu ko si bi ogun se lele to ojo ti anu ba boju wa aye enikan e won mo israel ni le egypt o to ge anu lo gba won haleluya nipo olorun wa nsoro nsin yi pe mo ri ipanju awon eniyan mi mo si ri inira won mo ri lala won mo mo fun won ipanju yen osese bere sugbon gba ti anu o to ge de kini mo wi jare ah gbogbo eyin ti nje gbese nbi ah anu so pe gbese re to ge ah ani olorun bi ni kan si yawo elu na si gbogbo owo o ti pare bayi o owo awon tori won ni awon kini yen won ni ti an fe gbo na ni ti o ba ti rowo nteni to yawo o ba ti rowo san ni ti an fe gbo ni poku eh ti o ba ti ku ti o si rowo san oju re ori mo oju re se koku ko se kini o ja je pe o fe tesinu won ti ba ti wa gbo koku tawon eyan si fi certificate iku re han o ku lo to o ti ku okay sorry o ku wo pe yi dadi owo yen ni ani obinrin yen gba ko rowo san lo ba lo gbe nkan je se ri po boro je ki mo lo se e ri po boro je ilu owo ti o ni tuma ni o lo ba pa le gbogbo e mo yan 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 boya ra mo yen gba boya ra mo yen ti e mo wi pe n ba pa re to ti daran o je bi ipa niyan ni be si ko si apa niyan kan ti o jogun joba o e ba para re o pa yan ni iye olohun ni so para re lo pa eyan lo pa o pa eniyan o pa eniyan o pa ise owo praise the lord amen ni igba ti olohun ba fe fi o si yonu ati damu aye eniyan ede ti ma saaju fun awon angeli ti o se lore ni so ri pe eni yi ti o ti o ti o ti nforo ti pe so ri poju ti npa ti pe
lọ so en to wa ri ko je tin yu eni yen len tabi tin pon loju ohun eni ya wa ri wahala tori pe anu eni to ju npon yen ti se o ti si olorun praise the lord Israel lowo midiani oh my god Israel lowo midiani ka to wa ma so ni ori kejo ese 28 pe be ni a si teri midiani ba Olorun to teri midiani ba ni igba ti Olorun ri wipe iponju ati nira ti midiani fun Israeli o to ge ni e ma ye odun ni e wo nkan meta to sele si Israeli laarin odun meje hallelujah I need for kanbale e ma bi ti an gbe ni inu ho apata afi bi awon antun sele ni apa abi kan ni Nigeria sin yi tawo eyan o le gbe ile ara won ma ti won le gbe ile ara won ma ti an lo sunu gbo lo sunu ho apata tabi ki an lo ma gbe ni bi ti joba pese sile fun ti kina ti pe kan kina po camp na refugee abi praise the lord o mo si so awon omo kan be ni jo ni e fun asi ti yo bayi ngbo je pe ounje ti an tun ni won ma fun awon alakoso ni tun gbo nje lo le ntian ebi wa pa nu kan fun lo nje kan lojumo kan na won ni yo won onile olona si ni won sugbogun le won ni ogun awon fula ni payan payan le won le ah o otu eso poto ge e je so talk fun yin in to ba mu kuru baba adeboye o so awon oro gba nko meji ti an so tele ra yen otu ge o ijoba wo si gban e pe kini e wi kosi ani kankan to le threaten awon ko se to threaten won awon so nti o sele ni baba nso fun buhari wi pe ki an restructure country yi if not nigeria o pin won ati ri ni kankan won ati ri ni kankan nisin ani pope titori ati abasa ko da ti mole o ti tori re wa lati rome o mo rome ibo rome wa ti nigeria o wa ba won de so fun ani gbogbo agbaye ku ko si nti pope 30 ko si country to wo laye ko si oloro lede be nkin to ba be lowo won pe ki an se won awon gomina awon ijoba ti ani ko si nto jo abi lo ba so na nu se be nu kanu tin gbadun ni se tin gbadun owo re to ti kojo abi e ma bi to commercial re si ni kanu tin gbe be so o ma bi abasa gbe kanu o ma be o gbo royin pe ngbe kanu ti ngbe o gbo yoba hallelujah e wo yi odun ti midian fi pon israel loju ijo kan ni anu o to ga dide midian o se kini o to oge awon ama olorun israel ni yo furugbin midiani o wa lo ko eran osin ti won ngba ba je n to wu atan ti an ba ya agbado to ya tan awon ege ti o ti igbo wa dama o pe tan olori buruku ti wa laye to te ye ba su lori buruku aye ati orun si ese pesa ki agbe lo ya owo baba kan so lori radio o so ye acres of land o lo ori nkan kan mo lati odun lohun ti te oko mo o le ma paru ka pada di si agbe nigba ba si si agbe tan yawo bank tan si agbe tan an ko de ran wa wo je e de ni ready kankan mu nu wa pa to sere be mu won wo tun ale ni wo la se wa la toke e so po to ge to ge jari kaka kekini o sa kapo eku e je kaluko o se kini kaluko so de la toto o to ge inu me runu e ma runu mi si ota re laaro ki mo le ma si o runu mi si ota e laaro o si nso fun pe I to pa oloju ise kini supe se gba ti bolohun to ge yan ba fi jade ti o ba fi jade anu eni ti oju npon lo se olorun to igba ti anu eni to ju npon eni ti an ni lara eni ti ya nje eni ti an je gabale lori eni ti an ti fe gbe mi e to ba se olorun olorun a so fa angeli kan pe o to iya omo birin se kini ha so pe iya mi to ge o ma anu ni
fun ota ki so won anu so fun eni ti a fe fi oyen gba ta fe fi tu sile ta fe fi da nde nle mi rojo majo mercy is at work so be kin gbo so pe anu nbe lenu ise mo se bo wi daada ohun ti anu nfo laaro ni pe o to mo pe gbadura o meje ti anu so ko to genu aye e laaro melo jo si le wo mesan te ba go mejo fe lu ago mejo abomo fe tu ole o le wo mesan o si se se ko wo mo kan la alelu anu o to e wo joseph ngba ti anu o to ge o ti form o ma fitimise awon bo te gbo yo pon ni mosirius ko si n to foju won ri to poju ko si joseph se fun an to se kini mosirius ko si to se mo to poju oko oko ada ti mo le ojo meta gbogbo won o ti won ma le ojo meta bo te sa ti mo le ona ko le ja ti mo le to oko ni wo fun an lo nje ki an jeun won ma lo gbebe mi nu o kun ade igbo ni jo keta ni ekun abode nitori ti emi be wo olorun mi se be ke bi opa baba yin le ah se baba won le ni baba re e wa mu je lo tori baba yin arugo tin be nile sugba o gbogbo yin ko e mu kanu won olorun bo jere yo ba mo di igba joseph mo mu kanu se be nti amu simoni ni amu won de won wa lo juyan tubu te ba ti pada wa mo inu tubu tele yo ma se kini ti o ma gbe nu won fe pada wa baba lohun le yonda benjamin baba so ran ti pe simoni o nbe lo inji ya gbogbo won iya gbogbo won lo nikan se kini ni nda je bo je nikan ben bi la re to je gbogbo ya to ye won je nu ebi ori e ni apale anu so po to ge o se ki o to ge so po to ge o to ge be igba ti won wa pada de joseph so wa ko o mo ti moju le igba ta de 45:1 ko le moju da mo anu so fun joseph pe in to foju won ri na se kini tebo lo fe gbe san lara o wo teba olohun ni je yin oforo o le ma so ni a le mo bo se ri tori pe a barawaru position ye ki olori orilede alakoso orilede ko fesun kan yan pe o jale won gbe nkan won si ba ni gbogbo nu won ti popo won sese jo je ntan ni won jo je ntan to fun wa ni aso iparo aso e ki baba yin o e se o wa so fun na se le mo ba ko so pe gbogbo re ti mo se fun ise bi lo ye bi se ise tai fi ji ni ba pon nu tori mo jale lo to mo le jale na o ohun ti an le se na ni pe won ko re joseph ani won mo gbe ta so pe ki an jale hun ni won ba si ma jale mo le gbe jeran baba won lo hallelujah awon oja le ri enikeni ti ba ji nkan renu wa ko ma seru e lo lai lai awon lo da ba ngba won otu e iranse to ma bi to fi ago si ko bere bi ofisi ko bere ru titu bi en se tu tele ti won ri ni mi kan ni mo serious what the pay awon nurse de wa se fun pa fun amo ni ngba se tu oro tan ifun pa won ma ti ga ki lo bi nse tension buruku ma ni anu wa so fun joseph pe o to ge lo wa so fun pe emi ni joseph ti e ta bibeli ni ko le moju da mo ko le moju le mo ko le daju won mo ko mo ko si mi to be se mo anu o to ge ti se kini o ti fun boya mo re nikan bi laaro yi to le nikan to ye ko dede soro e ti ndaju anu so pe o to ge ba nu o ba ti fohun wa ma daju eyan san ki mo ni wa ma
won ma daju esa a fe gbadua anu tin so pe o to ke o ya fon saye mi laaro yi anu tin so pe iya mi anu ti o so pe iya mi to ke ba o anu ba so pe nkan kan to genu aye e n ba so pe on to fe fi ya nje niyan ko ti e possible ki mo ni o se ko si be se le ya la gidi to praise the lord anu ti o fo pe si ya iponju odun meje mi diani anu ojo kan fo pe si ogun odun ni apoti eri fi sonu menselo tin gbe ni kritia diarimu bibeli ni mo si pon rere ekun anu wa fon pe tori ti o ba ti si apoti ni israeli ko sa lafia ko sa asiki ko si fokan bale ko gbogbo ti en pe ni re pata lo sonu mo won ni lowo yin won wa sunkun lori keje iwe samuel kini ese kini won wa sunkun anu wa fon ekun yin se kini otoke ti a lo gbadua e pe oruko jesu oluwa olo je ki anu fon o to ge si aye mi ni anu tin dawo yadu anu tin so pe iponju to Dieu force me. Je te wanu ye force me. Alléluia. Ki Jésus ma fi anu o to ge pade po naini. Mama ye ba sonkun ku. Ki mo ni ba se. Ti e ku ni o ma sonkun. Ki mo ko. To de me o mo wa su de fe se fun. Ko so kan. O ma kan to tun ku. O tun ku. Ta ni a wa su be leyin. Emi ma reference won lo gbe ati o ase kini ti a wa sukun e mo pe Olorun ni ja ridu wa su be nti mu kiru oro be se so ni e si ma wa won to ku e elewo wa wa to ka si foni si pe ko ma wu e ti e dan ta won to ka si fun opo na ni pe o se kini pe o ma wu ko si na mo ti eran tin jo ngan o kan kan ri kanu bi de gbogbo ara nbere di source ti a lo ba ko won a lo ba ba soro ni an so pe awon olo awon awon mantan o wu ti Jesu lo wa pade e o lo wa so fun pe ekun re to ke so si to abi eto mo wu ekun re to ge awo e ka pe Jesu fon anu ti so po to fo inira saye mi la re e gbadu abe o ko la jesu o wa anu tin so poto o wa anu o to ge aje raje o aje raje o o wa anu o to ge Oluwa fo sinu aye mi laaro yi. E soro. O wa nu o to ke. Olorun o yo. Jesu Oluwa wa. Nigba Olorun o gba Mose lowo iyonu awon omo Levi o ti gbolohun to ge leyin Mose ra anu gba Hallelujah o si se dajo fa won tin yo ni e pe Olorun to da won ati aye anu ti o fo pe si iyonu mi anu ti o so fun iyonu aye mi pe o to ge Olorun je ki nriba e pe Jesu e gbadu a uruko la Jesu anu ti o so fun iyonu aye mi po to ge je nra anu na gba Oluwa je ki nri anu na gba anu o to ge iwo iyonu Olorun sanu faye mi. Ah! Yes.
Jésus. Oluwa wa. Ejama. Bo se ri fun omo Israeli ni ori kefa. Ta lo si wo dajo NSE ba ro joko. To tin ba ni ojoko to ba joko ko sese nbe. Ko sese nbe. Ki mo wu. Gba ka mi so po gbadua. Ki mo ni ko se. Awon omo Israeli gbenu wa apata. Ta lori wo dajo ori kefa. Lati second ni si kefa la fe lu. Ejoko. Yes. Gbogbo owo ta to le si mi. Be se gba ni. Olorun pase o to ge laaro yi. Gbogbo bi ti towo ta ti le si. Gbogbo bi ti owo ta ti nbe ni lara ni. Olorun pase o to ge laaro yi. O ya gbadu abe. Oruko Jesu. Gbogbo bi owo ta ti le si mi. Anu Olorun o. Pase o to ge. Pase o to ge. Gbogbo bi owo ta ti le si mi. Olorun pase o to ge. Pase o to ge. Pase o to ge. Pase o to ge. Jesu Oluwa wa. Oluwa pase o to ge fa wo ta to wo won le lara mi e so da dua. Uruko nla Jesu. Pase o to ge. O to ge ma yo ma ilenu ma. O to ge ma ni mi lara ma. Olorun pase o to ge. Yes. Bo adua na. Jesu Oluwa wa. Eni ko dide bi ko bere anu tin fopin si foro. Anu o to ge ma foro ma. Olorun je rigba. Ki mo ni obiri. Igbe re ko ju tentin belegbe re lo ya so daru a. Uruko la Jesu Kristo. Anu o to ge ma foru ma. Olorun orun o. Fon na saye. Anu o to ge ma foru. Anu o to ge ma foru ma. Anu o to ge ma foru ma. Anu o to ge ma foru ma. Olorun fo saye. Fo na saye. Fo saye. Anu o to ge. O to ge ma foru ma. Fo na saye. E o soro. Yes. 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 Loruko Jesu. Oluwa wa. Mo si mo Olorun. To ba fe so fun yan ko to ge ma foro mo. In te yan foro le lori yo yanju e. Alelu. To ba se kale yan wa ki tin foro ti anu to ge ba de ma foro ma ton wa re. Ye le yan ni. Lowo e pe Jesu le kan si lori yen anu ti o fo pe si foro ki mo ni o anu ti o so fun mi pe ma foro ma anu ti o so fun iforo pe o tu o ge finu aye eni sile e pe Jesu e gbadu a baba la po. Anu ti o fopin si iforo. Anu o to ga. O to ga ma foro ma. Anu o to ga ma foro ma. Olorun na anu na si mi. Yes. Anu o to ge ma foro ma.
Jesu Oluwa wa. Anu na force aye. Oh, anu o to ga mo foro mo force aye re. Jesu Oluwa wa. Aye ba nkan so e joko. Nitori ti midiani on mensuali wife fun ara won lunu oke ninu ogbo oh e kanju o si se ni ba mi ni awon mi ja ka ti gbo wa hmm ama na ni ama ila ni pe o pe ti a ti yaye lenu ama ila nibo ni region ti yin bi ibon si kilo bo si ni yoba ni monso iwo o nibo lo don ayibo bo si east nibo la won mala bo si alelu o le lowo nle nigbari pe uruga fori so gban pa won ma Nigeria ya tin ti je uruga o mi ti a tun gbe jade nsin ti a ti gbe lo le asofin ni pe gbogbo odo papa federal government ni o ma control re ah the head is shaking the head is shaking hmm ke mo lori nse ori mi o mi mother so fun yin 93 yana meji mori pe ti o ba se Nigeria o ni la lafia akọ ni to mo ojo mejo to ku ti kaluku pada si ikeji mo so fun yin e ti gbagbe won fi note kini logo Nigeria yin e ma ranti si won fi logo Nigeria yin han mi won ni kini bembe boya kini ni faith and progress and peace and progress unity unity and peace ni peace and unity oluwa so fun mi po the just unity yen ba ku nbe ka to lalafia pe ko si unity kan kan ti a le ni ta le ni progress ati alafia 93 months on you. Alin. Mo wa so ngba mo ni de ba ma nte si soro Nigeria te fi mu unity ro te fi soro anyi po yi ke ti ti gbeju re agbeju si. Pe lai si pe mu unity nko no pro kini ne ngba ju ni pa ko no to si progress and peace. Nigeria mo serious Nigeria te si waju o. Country yo te si waju. Se ni ba ti eni ti en ba si lojojumo. Avant ba kura de so pe nkan da si lori lebi alelu ori eta ma ti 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 fodun meje ka school tonu merin kan e ma nkan pe lori program kan lo se to le anu en mo ye de se okun ye ju won lori se si country mi o ti se online won ti fun nse won wa ni ko wa wo se o ti send gugu den se are o ti wo wa ku face to face interview. You met one say, "Mo wa ye, mo wa ye date to wo university wo. Mo wa ri odun to jade. Mo wa ni ko salaye pe kini nse. Pe gbogbo course to lo se yi pe ojo odun merin lo. Bo nti e se odun meje. Mo wa ni strike ni. Ne wa ni ko pada lo si school to ti jade ko lo gba letter wa nbe. Pe looto strike lo fa to nfi di. Man to so en na jo wo plane ni. Olorun ati ejo wa nu o na jo wo plane o na jo nsoro lo wa so de ko se ri ti Nigeria foju un ri o n ti ri se ni country yen letter ni an ko ton lo gba wa ni se pe ki lo n se suku to fu ni mo ba to to jaja to tun jaja so pe o n bo boya yo ri letter ngba ni sin boya mo tun ni ma ti sira mo won le poga to yo san re ti ku ko gbe lo ba nboji
So awon oyinbo de gbagbo nu to so yen nu apiti an ba to ri written document won gbagbo be bo se ri lohun wi awa la mo pe bo se ri ni awon o le awon mo ro pe sori yin da ni tani kan fi fodun meje kekon to yo fi won mo awon te mo ro bi nti o se se ni na ngba ti o se le ri ni laje laje oyinbo so odun to wo school at odun to jade date to jade won o ti so mo lati bere ko si nti oye afi ti ambi ni na ba so date to wo le fun don lo baba o he wu be o la ba jo he wu bi o to jade hallelujah ni bona na ma israel ngbe Atama lawo. Wa do ti mo. I e di de la, I do ti yen o se kini to ga. I do ti to ga. I do ti o se ki to ga. Oluwa fo nganu. Pe ogun to doti mi to ota to doti mi ti o je ri mu mi ogun to doti mi ti olorun fun anu saye mi kogun yen o to ge lon e gbadu abe uruko la jesu o to ge I doti yi to ge Idoti yi to ge Idoti yi to ge O to ge loruko Jesu Olorun fun Yes Amela Anu Olorun o gba mi ninu igbe aye ti o temi lorun e gbadura Uruko nla Jesu Kristi Anu Olorun gba mi ninu igbe aye ti o temi lorun Anu Olorun gba mi Anu Olorun gba mi ninu igbe aye ti o temi lorun Anu Olorun gba mi o to ge Igbe aye inira to ge. Anu gba mi. Anu gba mi. Anu gba mi. Anu Olorun gba mi. Gba mi tile tile. Gba mi taya towa. Gba mi. Loruko Jesu Oluwa wa. Israel ti lo gbe nu wa papa ti lo gbe abe gbo ibi palapala won ni le o midian lo le won ni exactly bo tin sele ni benue state tawon aton ni wa le omu le ku ninu ile won ti ri hallelujah oru won ni wo de won ba bere si yin ban ani ori yo bi ori bi oko ba mo ri le oton bi omo mo ri le an ti an ba ti eri an ti an ba ri bi bo won fo ma kekere han kan wa gbogbo family e lo ti ku omo yen ni ko so lo se ku omo kunrin bi omo odun meta o na nbe la go awon ogun le ndensi ko da nkan kan mu iya ti ku baba ti ku egbon ti ku hallelujah In fact, I'm a quick about Barrio was to be a lay you. I'm serious. So I'm talking to support and name it. So tell me about Pada Lenya, your ma, he's from good Moody Pada. Kindly look for Lenya at Majaro. Hallelujah. So only laying Benny no hole. And so for long.
Olorun wa wo pe inira ipo lo wa lo wa ba midiani wi pe to ge alebi ese wo lo so gbolo ye ni ni onidaju ese 28 ati igba ti inira awon omo Israeli to ge Olorun wa tere enti ni won ni laraba ti ya ba ti to ge nu aye esa en ti fi ya jo ni o jiya e praise the lord e kan pe oruko jesu anu olorun ti fo pin si ya tin so fun ya pe de ri anu ye gba e pe jesu e gba do a oruko jesu aye raye je nri anu yen gba anu tin fopin si ya je nri anu yen gba anu tin fopin si nira olorun je nri anu yen gba yes Jesu Oluwa wa anu tin gbari lowo eru ati aibale aya anu tin so fun eru ati aibale okan pe Oluwa je ri ba e bere ba uruko Jesu anu Olorun tin fopin si beru ati paya emerging ra anu na gba yes emi ma jin ra anu na gba anu tin so fun iberu ati paya pe o to ge emi ma jin ra anu na gba ah Amen la meta. Alleluia. A ti fe pari o. A ti fe pari o. Ni Mark chapter 9. Mo soro baba kan be to mo lo sodo awon meyin Jesus to ni won ale mo larada. A ti kekere ni mama yen a fe gbadura lori omo wa bayi. Ati kekere ni baba yen ti n daamu lori omo e sugbon jo kan ni daamu re se ki o to ge yesu ni gbo lo ti pe ti gbo ni kini ti n se e ba nkan ma kori 9 e ka lati 17 ese mewa le ka nbe e ma ka so Igbo ni baba nti ndamu ki lati kekere omo omo yen ti po kekere bayi o ti dagba sugba ti kekere re ni baba re ti nti ndamu odo Jesu ni igbo lohun baba ya nu re se ni idamu re o to ge so to ge abi o to Yes.
ofi inu niye ha ohun atun bodo lo nbi a je pe owo forokun to ba de lo nbe njo lo to ti o ba lojutu o pari yo kan forokun o foro ma o aha Otoge Sotoge abi otoge Otoge iwe mi ti ni aye mi la otoge anu mi ti sele da mi loni de lori ese re iwe mi ti ni aye mi la iwe mi ti npon aye mi loju gba yen ko to gba to me o tu oge lati oni oluwa fo pe so nu aye me gbadun abe e me ma fo pe so nu aye o tu oge yes Duana, Jesu, Oluwa wa. Eyin abi amatin benbe edakun. Anu ifokan bale ni e mo ni ki a bere lori omo. Anu tin fun ni ni. Ki omo kunrin to di po boy. Ko si ba be le wa laye. A iru esele ni ariyo ni ojo kan anu baba ti omo yen ma se mi. But that man was at the way, that's it, man. And then, I work in law school, don't know about it, about party, you know, I care about that. Oh, my dad, I don't know, come on, the band lady, I think. You don't work for, you know. Yeah, I was, you know, but I'm going to be talking, she, because I'm told this woman, so they are done, you know, right? Ibi ati ronu ki la ti bo la se mo okun la kan ri ti baba re gbo kada de baba de n to lo bo se gbadun ke na se n to lo ba lo ram n gbo ram la to sun ma la to gba ada lowo ikan nu wa so pe baba e ti e be oni oni san je yo kan lo oni se opo ko wa sa won wa daju ko ma sa gbogbo baba yen ni ibi gbogbo n tan la ye bi orun sinu oni wo to ti je ko iwo to ye ko ti fe as bank manager won lo ti fe de ipo bank manager ko gbo group ni o to wole tan o ti e ti ku bayi o ti ku da ko ti ku alelu mama ti mama fi so mama ni ko ti a ku gan keke ojo wa san ojo yen le die pe mo baba na ara dugo ni a pe pe kini ohun to ti bere ti mo fe nanti ni gbogbo gba ti omokunrin ye o ti bo lokan baba ru le bale bikibiti laye sugbon nisin anu ti so fun ai mi fokan bale re pe o ti gbe e so fun oludubare anu ti ni lokan bale lori omo olorun je ri anu ifokan bale gba lori omo mi e gba lorun wa anu ti nfini lokan bale anu ifokan bale lori omo olorun je ri anu ifokan bale gba anu ifokan bale dua jesu
Oluwawa. Ogun to lohun ni fi mi lokan bale lori omo mi ni sin at lojo waju Oluwa fopin si egbara lo wa. Ogun to lohun ni je fokan bale lori omo ni sin at lojo waju ayiraye fopin si ayiraye fi opin si emi ma fi opin si do pe o de ba ogun na. Jack, you pay the bow gunner. O Gutolo, the journey for Cabale, Loriama. Nay, sir, to Lodja Waju. He shed out. O Pussio Gunner. O Pussio Gunner. For Pussio Gunner. For Pussio Gunner. For Pussio Gunner. For Pussio Gunner. Loru called Jesu, Oluwawa. Eléyìí bó ṣe wíre o ní koríta tí mo ti ní àìdùnnú lórí ọmọ àánú ọlọ́run sọ lónìí kó tó tí yẹn bá dẹ̀ ṣẹlẹ̀ a jẹ́ pé ntí ò dùnnú yẹn ọlọ́run á mú kúrò nínú ayé ìtumọ̀ ẹ̀nìyẹn ìtumọ̀ ẹ̀nìyẹn praise the lord. Nigba ba yen di ti omo ye to fosan le po temi esu yen jade nu e ha orun ti baba won osun jo na omo ti an ma lo jiwo loru boya kini re to ti ki yo baba won osun tem te ba di baba laarin osun meji o ti sanra pada aso o ti e damu ngbo ko ni sanra aleyin oforo mo ogun awo olorun ja so buruko so ma wa and yo sa mo ronipe o tun fe desi bi se laarin awon egbe e won fe wa kesi ni isin Jesu ti fopin si ninu aye baba yi a de man ti je be e pe uruko Jesu olorun ni ikorita ti bi o ti ayo mi o ti kun to ya je ki anu ri o so loni pe o to ge nibe e gba laaro a anu olodumare anu olodumare yes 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 hey baba Jesu amen la gbogbo en to ba loro ofe ati kunle ko lo lori ikun e gbogbo en to ba loro ofe ati kunle awon ti an ti dagba ti won o le kunle ki an joko hallelujah ki dada gbo bo se gbadura o anu utuke bo se ma anu ya gan ni wa ma ba soro o to ge fopin si foro mi loni anu o to ge fopin si ekun mi loni anu o to ge fopin si aini mi loni anu o to ge fopin si iya mi hallelujah o ma ti bere adua gbo nti mo wi o anu yen ni o ma ranse o to ba ti poruko Jesu anu o to ge o ya fopin si foro fopin si iya fopin si iberu fopin si idamu fopin si aisan gbogbo ninu aye mi gbogbo eniyan e gbadura re o ya da soro mi loni da si oro mi gbọ́ àdúrà náà Jésù Olúwa wa.
gbogbo yin o dide do bi a se nfi e wa fa ni orukọ jesu ni agbara eje jesu olorun ma je ma nu agbe oga yi ologun lekan si oluagba ope wa jesu iwo ti se o to ga loruko jesu ase na ko fo si aye wa o ti ati so ni ti pe to genu aye wa ami fun eri loruko jesu ko para ben yo si ri ni oruko jesu christi oruko jesu olorun ba je mo anu agbe oga laaro yi lona ti o pa lati tun yo si wa lotun olorun pa ope wa ogo ni foruko oluwa abere fun anu o to ge lori ohun gbogbo ti olorun o da sinu aye wa to hu ninu aye wa bi aine iraun iponju ogun ailayo ailalafia e to wu ko je laaro yi anu o to ge loruko jesu ko yanju re fun wa anu o to ge loruko jesu ko pari e fun wa anu o to ge loruko jesu ko fo saye wa anu o to ge loruko jesu ko soro fun aye wa be ni yori o ogo ni foruko oluwa loruko jesu christi oluwa oruko jesu oruko nla jesu awon meji ni won kuku lo ede na awon olote so fun mose pe o to ge sugbon won ri mose da duro mose si lo to ge fun won eyan omo le fi yonu yin yi gbogbo awon olote yen ni won lo danu awon kan wole laaye ina jo 250 awon olori meteta ati ile won won wole laaye awon asomo gbe igba ati adota ina lojo won bayi ni mose ni isinmi tori pori anu o to gegba olorun bo fi anu re bi olaro yi lori ajo ni lenu aye eni kankan wa anu ta fi ni isinmi lowo won kariba loni ohun o to ge fun ijonu ko fo si laaro e ohun o to ge fun aine wa ko fo si laaro e te ba ti ri opo sare fati e ri pa yi oro lorun ohun sa igi ki ni ti o fi dana ounje ohun sa igi se pe ki ese kuku iru won italegbe gan na ni a ma fi aru si ha sugbon ni igba ti elija de igbe aye yen si se ya yen tun se se wan wan ti o je ki man tori pe anu o to ge fo gbogbo eyin ti ntaraka ke to jeun anu so po to ga lomi o fi irora gbe aye eri gbogbo eyin ti gbe inu aye yin ninu inira anu so pe inira yin to gela gbogbo kan ti fi ponju lu aye e anu so pe ponju je gela re gbogbo kan ti gbe ninu aisan to manager to nurse aisan egbo yi laaro yi anu wi pe aisan yen to ge gbogbo en ti ori le gidi gbe anu elomi se mi bojo se nro yi baf bi meta ni o to nu ile nu yara bojo njo sinu ile mo wi loruko oluwa ngba ti orowo gba le gidi anu olorun ti mu ni kuro ninu inira loni ko bale aye kokan
bẹ́ẹ̀ ni kò rí. Níbo lo ti ní ìròbìnú jẹ́ lórí ọmọ rẹ̀? Àánú sọ pé ó tó gẹ́ láàárọ̀. Ìbínú jẹ́ ìkó ọkàn sókè lórí àwọn ọmọ yẹn. Àánú sọ pé ó tó gẹ́ láàárọ̀. Àánú sọ pé ó tó gẹ́ láàárọ̀. Bẹ́ẹ̀ ni kò rí. Mo wá gbé eléyìí. Àánú tó dá Midiani lẹ́kun nígbà tí àánú Israel sí Ọlọ́run. Ọlọ́run dá Midiani lẹ́kun. Àánú rẹ ṣe Ọlọ́run lónìí, abá ọ̀tá rẹ wí. Ọba ayọ̀lẹ́nu ayé rẹ wí. Ó bá ní lára ayé rẹ wí. Ó ti ṣe bẹ́ẹ̀. Bí Olúwa ti ń bẹ, àánú ó tó gẹ́, ó dá ìnira rẹ dúró. Ogun gbèsè, àánú ó tó gẹ́, ó dá ogun náà dúró. Ogun ni forúkọ Olúwa. Jésù Olúwa wa.